Eléyìí gbó confam. Bàbá mi ẹ ra o. Ṣé a máa fún wọn lómi báyìí? Ọkọ̀ need. Ṣé ẹ pa ní sàbẹ̀ ọ̀dọ̀la? Nísìn ni o. Nísìn ni wọ́n máa ṣe. Ṣé ká ní ó máa bá a ṣe? Ìrọ̀lẹ́ ni. Ẹ bá wọn ṣe, ẹ bá wọn ṣe tó lọ o. Lọ ní padà wá. Ok kò burú. Ìrọ̀lẹ́. A ti wà náà lẹ́bàá. Ìrọ̀lẹ́ A ti wà náà lẹ́bàá ẹjẹ́ wọ́n ṣe kọ́ tó lọ. Èyí tá a tọ́ ní ọwọ́ jù nígbà táyé lọ táyé dé ẹlòmíì ti rà á. Táyé pé àlè rà. Nígbà táyé pé kíní kẹ. Pẹ́pẹ́pẹ́pẹ́. Ọmọ olówó ata pẹ́pẹ́. Ọmọ bàbá olówó ata pẹ́pẹ́. Ẹ̀rọ bóòtù ìpìlẹ̀ ẹ̀yìn yẹn ń bí kulé àbí ló kọ rẹ̀. Wọ́n máa ń di stọọkù nílé kọ́sítọ́mà rẹ̀. Ebi tó ti tẹ̀. Ṣé tó mú kulí tí ń rọrùn Ẹ bẹ́ẹ̀? ti ń rọrùn. Ẹ gbé lọ ní ẹ máa gbé. ó wà ń bẹ́ẹ̀ náà. Ẹ bá ti kọjá bẹ́ẹ̀ máa gbé wọn àgbè. Bí máa ṣe jọ di jọ Tuesday. Ọwọ́ di Tuesday. Ọ̀la di Tuesday. Àbí ọ̀túnla di Tuesday. Ìyá wọn. Àwa ni. Mo ti padà rí bóòtù yẹn. Bóòtù Hmm. náà A máa pọ́n. gbé kíní ẹ̀ padà wá gbogbo. Ṣé fáìlì àbí File. àpọ̀ ní Uganda lọ́dọ̀ File. Wọ́n máa bàjẹ́. Ẹ ó wà. Wọ́n máa bẹnu rẹ̀ jẹ́. ara ṣe ń bí ní. Ẹ ṣe àdúpẹ́ o. À ń bọ̀ wájà rẹ̀. Ok. Ok, ibẹ̀ ṣẹ́wẹ̀ ẹ̀ ń lọ gbòòrò. Kí n máa gbé lọ ní. Ó kí n lọ parí iṣẹ́, mo níṣẹ́ kì í ṣe lọ́wọ́. Tí wọ́n ti parí ẹ̀ wá padà wá. Alright, kò burú. Ẹ ti gbọ́. Ẹ ṣé o. Báwo lẹ́yìn gbé kó lọ? Ẹ ti fẹ́ lọ gbé fún ọ. Ẹ wà bẹ́ẹ̀. Ok. Káàbọ̀. Báyọ̀ báwo? Báwo ni bọ́ọ̀lì pẹ̀lẹ́? Bọ́lá lóhùn tí ìdọ́dọ̀ yìí Owó pẹ́ wọ́n wá. yẹ máa pè é mélòó wa kò sì máa ṣe. Ó yẹ ẹ wọlé. Báwo ni òjò? Ṣé skul dùn? Sọ pé ní ni ọ̀lùdé wà lónìí. Wow. Ó wà òkè. Ó gbó dáadáa. This akọ. Ó wà òkè. Ṣé o sùn mọ́? O ti jẹ ráìsì. Wọ́n fi jẹ jollof rice. Wọ́n ti sùn. Kò sí nǹkan kan lónìí. Kódà bẹ́ẹ̀ a máa ń sáré lọ́dọ̀ fádà, a máa ń sáré lọ́dọ̀ pásítọ̀ kan. Tí kú mọ̀jà pọ̀ ní ìṣèkẹrẹ máa má ní ìjìnlẹ̀ rẹ̀ ní ìtẹ́bárẹ̀ tẹ́jọ́ máa kú lókù jọ́ máa tẹ́jọ́ ẹjọ́ máa fún ẹ máa ìwé ara yìí. Ọjọ́ kùnrin kan tó
wọ́n bá ti ṣípò dé. Wọ́n gbá fọ́ọ̀lù. Áàfù mìíràn, áàfù rà ń bẹ̀. Àwọn bàbá ọlọ́mọ ẹ̀gbọ́n. Bíbí làwọn náà gbà. Ẹ káàbọ̀. Ewédú yìí pọ̀. Ó pọ̀ látàárọ̀ láti wọ̀n. èyí á kó sínú pọ́ọ̀sì ó fi ṣí dey play. ìyá ọmọ. Ẹsẹ̀ rẹ̀ tó sí gbà dé èèwò. Láwùjọ wo, àjọ ìwò rẹ̀. Ẹ̀yin ẹ̀wọ̀n tó pè é ẹ̀mọ́ tí ò pè é. Ṣé lá yóò fi ọ̀nà ẹ̀rù bìdí? Bàbá òwe ìbéèrè àbáwọ́. Lọ́wọ́ àdéhùn bí táwọn ọmọ yẹn kọ́ pé tí ẹ̀ ní táwọn ọmọ tí ẹ̀ bí ọba sì jùlọ kọ́lọ̀ kó bá wọn Báwo? Ṣé máa tètè wá òkú tẹ́ ẹ fẹ́ lọ? Ok, ẹ jẹ́ ń gbé báàgì. Ẹ bá ń gbé báàgì wa. Ṣé ẹ ní join wọn pẹ̀lú ewédú yìí báyìí? Kò yẹ ká parí káwọn gbogbo ìtàn. Àmọ̀ bóyá àbí? Àbí mọ́mì? Ṣé káwọn ọ̀tán? Ṣé káwọn ọ̀tán? ṣé wéjú ẹ̀jẹ̀ àwọn ọ̀tán o. Kó má lọ. A lè sá. Ẹ tẹ àpò kalẹ̀ á wà dà sí ẹ wà náà báyìí torí wéjú olómi ni tá a bá mọ̀ kí wọ́n fi ẹ̀gúsí sí dáadáa yóò wà. Ó wà. Wọ́n fẹ́ ẹ̀gúsí sí wọ́n á Ẹ jẹ́ dúró, kó kí. ṣé kóńgò ẹ̀gúsí máa tó? Kóńgò méjì máa tó? Àtúntò méjì òkè ló tún fẹ́. Aṣẹ́kù. Ṣé bẹ́ẹ̀ ti bíráǹdì ẹ̀? No, àti lọ. Ṣé olómi lẹ fẹ́ lọ báyìí? Ó dry kó jẹ́ kó ṣe ní dry. Ṣé lè lọ? Wọ́n bá ṣe ń dry wọn, wọ́n bá dẹ̀ ṣe lólórí. Èèyàn lè ní jẹ́ kó mi ewé dúró pọ̀ ni. Sùkúù tá a lọ lọ́nà àná. Báwa bá ń ṣe gbogbo ẹ̀. Mo lè ṣe é. Ẹ ṣe kó kí dáadáa kó mẹ́yìn ó máa ṣàn. Ó pé ó bá sọ̀rọ̀ náà. A máa ní ìdírú àbí? Irú tó pọ̀ dáadáa àti wo ní fẹ́ gbègbè iṣẹ́ tó ṣẹlẹ̀. Àṣẹ ìtìra irú ni. Irú wà. Wọ́n lé òun fún un.